Oko òdòkún leléyìí. Òdòkún òun ni Yorùbá máa ń pè é. Àwa ànàgó a máa ń pè ní ìdòkí. Àwọn ègùn ó dà pé wẹ̀lí náà máa ń pè é. Tó bó ṣe wà yìí, a máa ń gé e. Tá a bá ti gé e báyìí, ìdí rẹ̀ rèé. Ìdí rẹ̀ yìí òun la fẹ́ rì bọlẹ̀. Tá a bá ti rì bọlẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ní yè. Gbogbo ẹni tó bá sì fẹ́ gbìn yóò ṣọ́ dáadáa. Yóò wo ìdí náà. Ìdí náà ni ó gbé wọlẹ̀. Nísìnyí, mo ní tá a bá fẹ́ mọ gé e, a mọ̀ ṣọ́ dáadáa. Ó yá ẹ wo àwọn tí mo ti gé sílẹ̀. Tá a bá fẹ́ mọ tò, a mọ̀ tò àwọn ìdí náà sí ojú kan. Àwọn erí náà yóò mọ wà ní ojú kejì. Ìgbà yẹn téèyàn bá fẹ́ gbìn nísìnyí, kò ní gbé orí sísàlẹ̀. Torí eléyìí nísìnyí, ẹni tó bá fẹ́ gbìn eléyìí nísìnyí,